wọ́n ní kí ni ìyàtọ̀ tó wà láàrin nǹkan mẹ́ta yìí, kádàrá, àfọwọ́fà àti sábàbí. Àkọ́kọ́, àfọwọ́fà, ara sábàbí. Sábàbí èdè lárúbáwá ni, àwọn Yorùbá lò, Haúsá náà lò, wọ́n ní sábàbí. Àwọn Yorùbá náà ní sábàbí. Ṣùgbọ́n tá a bá fẹ́ túmọ̀ sábàbí sí Yorùbá tá a fẹ́ lo èdè àyálò, kí náà tún jẹ́ sábàbí? Nǹkan tó gbé ni dédi nǹkan. Gẹ́gẹ́ bí okùn tá a fi ń fa omi pẹ̀lú doro nínú kànga, sábàbí. Torí ẹ, ẹnìkan máa ń mọ̀ mọ́bẹ, ọlẹ́ra rẹ̀ létí dàálẹ̀. Báwo létí ṣe di ntọ́rẹ́ dàálẹ̀? A sọ pé kí ni gígé tó fi ọ̀bẹ géra rẹ̀ létí ni ló fà létí fi rẹ́ dàálẹ̀. Òun náà ni sábàbí, òun náà lọ fọwọ́ fà fúnra rẹ̀. So sábàbí, ó tilẹ̀ jẹ́ pé Yorùbá bá sọ àfọwọ́fà gbà mí, aburú ti ṣẹlẹ̀ ni. Táburú bá ṣẹlẹ̀, wọ́n là fọwọ́fà. Ẹni tí ọjẹ́ pọ̀ kàwé tiẹ̀ dáadáa ló ṣe páàsì dáadáa. A ní pé àfọwọ́fà rẹ̀ ló jọ páàsì, àbí bẹ́ẹ̀ kọ́ ni. Aha! Ẹni tó yẹ pé mọ́tò ń sa eré burúkú bọ̀, òun náà wá ló, òun ó ti fo títì yẹn kó tó dọ́dọ̀. Eré ti mọ́tò ju tiẹ̀ lọ, lọ́kọ̀ bá hàn, kí ni wọ́n sọ? Àfọwọ́fà ni, kìí ṣe dúró, kó jẹ́ mọ́tò ọ lọ ná. Aha! Yorùbá máa ń sábà lo àfọwọ́fà fún táburú bá ṣẹlẹ̀. Ṣùgbọ́n ara sábàbí náà ni. Torí sábàbí, n tó mú ni dédi nǹkan ni, kò bá jẹ́ ntọ́da, kò bá jẹ́ ntí ọ̀dà. Àkọ́kọ́ kádàrá ti síwájú. Ṣáájú kí Allahu Azza wa Jalla kó tó dá sánmà àtilẹ̀ bí khamsina alfasana. Ṣáájú kó tó dá sánmà àtilẹ̀ pẹ̀lú 50,000 years, ó ti kọ́ gbogbo nǹkan. Ó ti kọ́, ó ti mọ́, ó ti kọ́ pé ara bàbá rẹ̀ báyìí ló ti jáde. Ọmọ ìlú báyìí lọ jẹ, nǹkan báyìí lọ mà sí, nǹkan báyìí lónìí, nǹkan báyìí ni ó sì ọ́. Báyìí ló ṣe lólé ayé, báyìí ló ṣe parí ẹ̀, tó ọba tún parí rẹ̀, mo lọ parí ẹ̀ sí. Alìjánnà ni àbíná, gbogbo ẹni Allahu Azza wa Jalla ti. Ìdìde rẹ, ìjókòó rẹ, ìdòbúlẹ̀ rẹ, ìdọ̀bálẹ̀ rẹ, gbogbo ẹ̀ ló ti wà lákọọ́lẹ̀. Ìgbọ́wọ́ rẹ sókè, ìkáwọ́ rẹ sílẹ̀, ìfọ́máka rẹ ṣàpèjúwe, ìṣẹ́jú rẹ, ìdíjú rẹ, ìyanu rẹ, ìpẹ́nu rẹ dé, gbogbo ẹ̀ kò sí kan tí ó ti sí lákọọ́lẹ̀. Torí ẹ̀ ló ti jẹ́ pé iye mímí tó mí láyé tó fi kú kò ní lé. Bàbá ńlá kú ẹni tí ó sì dínkù wọn ò ní bí. Ntí Allahu Azza wa Jalla ti kọ́ ọ ti síwájú. Wọ́lẹ́kìn, Ọlọ́run ọba fún wa ní àǹfààní pé a lè ronú. Tá a bá wá ronú láàrin nǹkan méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún, ó tún fún wa láǹfààní ká lè sẹ̀sà. Ṣé kí n wá sí ọjà àbá lónìí ni àbí kí n má wà? Because owó tí màá fi wọ márúwá wọ kinní yẹn, mo ní ìdí ẹ̀fá ti jẹun. Bá sì lọ sọ́jọ́ ọba mẹ́, èèyàn ó fi gbogbo owó gun márúwá ni. Èèyàn lè má rẹ̀ nìkan gbéyàn padà lé. Mẹ́jọ kò lé ni. Oòrùn àbò oòrùn, ọ̀sẹ̀sà àbọ̀ ọ̀sẹ̀sà. Níta máa jìyà nítorí rẹ̀ nù. Wọ́ lóòrùn, wọ́ lọ sẹ̀sà. So àkọọ́lẹ̀ ti Allah, ìní ẹ̀sàrí ọ̀mà ṣe déédé pẹ̀lú ẹ̀. Torí wọ́n ti kàkọ́lẹ̀ pò ní lọ. But wo prọ́sẹ̀sì tó tẹ̀lé, o ti ń rò pé ṣé kí n lọ àbí kí n má lọ. Ó súnmọ́ kọjá pé wọ́n ṣe mistake inú déètì yẹn. No, next week ni. Ok, this week ni. Owó tí mo ní ò tó nǹkan, mi ní lọ. Mi ní lọ, conclusion rẹ̀ yẹn. Àkọọ́lẹ̀ ti Allah. Tí mo bá jìyà lórí n tí mo ṣe, tí mo jẹ́dà àbí ìjẹ́dà, mo jẹ́dà torí mo rò, èmi mo ṣẹ̀ṣà.
so ye wa ke se pe Allah azza wa jal lo mu on tu lati pe e ma ro ti si lon len rara o ah se bi wa na ri ko ori kunu ori zobo gbogbo e na lo dun ma sha Allah la quwwata illa billah. Ibi jan tin ta ni o fi shop won le oni la da kun e ba ni mo gogoro awon benu amade awon eto gbona ti ma reyan fun la nfe se mo po loro on lo si sesa bi pe are ni fun danu lo nfe igba to to soro to so fun yo logogoro pe ogogoro ni oba mu ni lo fi fun o ni kini ogogoro ko fun o ni bottle water. Iwa loro iwa lo sesa o je yanda tori pe iwa lo se ko se ni to bo se so ka ke sara nbe yin eleyi ni igbagbo awon ahlus sunnati wal jamaa an so pe Allah azza wa jal o dawa o tun da gbogbo ntan se ni se walakin awa gangan la si se wa amun lo da bo lo se je be toro fun wa ni nta ma fi ron o tun fun wa ni nta ma fi sesa ironu ati esan lo tumo si pe wa lo se ni se ama ta lo se dare Allah wallahu khalaqakum wa ma ta'malu iwa iya to je lori pe wa lo salesa leyin igba to ro ni igbadun to ri lori pe wo lo salesa wo lo se ni se lo hu ni wa abe Allah azza wa jal ko ma ran wa lowo lati ma ronu lona to da ko ma ran wa lowo lati ma sesa eyi to wulo ti ma jeyan osorire ko da kun ko le wa jina se teyan ma fi soribu to ba wo eyan meji won jo dide nigba kana adugbo kan na ni won jo dide si won si ti jojo re lati kekere ototo la won obi won sugbon lati kekere yen on han pe eleyi on ni fe si gbogbo gba ti o ba je maslasi o si wa nbi titi n koki o ti o ba ri pe hal quran yo ma haditha nabi wa muhammad sallallahu alaihi wa alihi wasallam eleyi o ti se dide ta dide o fẹ́ràn kọ́ máa jókòó sórí ìta kọ́ máa darapọ̀ mọ́ àwọn ọmọ àsọta bí wọ́n ṣe máa kẹun wọn bí ògún náà iná ló náà máa kẹun so gbogbo tó bá ń ṣe ni máa wúwo náà láti ṣe èyí tí ń bẹ̀ ń sìgá ń bẹ̀ ń sìgá èyí tí ń bẹ̀ nígbó ń bẹ̀ nígbó tó bá yá òun náà lè padà dẹni tó ṣe pé mu gbó ó lè padà dẹni tí ń mu sìgá eléyìí dìde ó dolùmọ́ ńlá eléyìí dàgbà ó di ọmọ sọta àgbà tó ẹ pé ládùúgbò tó ọba ara rẹ gan tó ọba lọ rí gbà kó tì ríra subhanallah ṣe mọ pé bàbá kan náà ló bí eléyìí bàbá mi náà ló bí eléyìí ṣùgbọ́n àwọn ọmọ wọn ti kọ́kọ́ sẹ̀sà báwọn sì fẹ́ jẹ́ ibi táyìn ti lè wọlé nù nígbà tó ọmọ ti wà kékeré ẹ̀yin òbí náà lè wọlé kẹ́yìn ó kẹ́ gáìdì ọmọ ìgbésẹ̀ tó ń gbẹ̀hùn ìgbésẹ̀ tó dáa nù gbogbo tó tó bá ti fẹ́ lọ lé kí ó tó bá lówó tó fi gọ̀kadà gun márúwá wà á bá mi ẹ mọ̀ fún ọ tọ kẹsì máa lọ sọ́dọ̀ àfáàtì máa ń kọ́ kí ó bó o lọ́ máa mi ṣe ń gbìyànjú sí ń gbìyànjú ṣùgbọ́n nǹkan báyìí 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 kẹ pa kíyèsí rẹ ẹni pé at the end of the day nǹkan tó mọ sàlẹ́sà pọ̀ fẹ́ ṣeun yóò padà ṣe débi tó lámì èyí tí ń sọ máa ta tí wọ́n ń bẹ̀ nígbó tí wọ́n ń bẹ̀ ń sìgá tí wọ́n ń bẹ̀ lógógóró ibi táyìn náà tún ti lè wọlé nu pé ìwọ ọmọ tá a bí tínú wá ń dùn ìwọ ọmọ tó ṣe pé à ń ṣe náwó lé ọ lórí kọ́ ọmọ lọlé ẹ̀kọ́ kó lè bá dèèyàn pàtàkì láwùjọ kó jẹ́ ni tó ṣe pé àwọn èèyàn ò lè máa fọ̀rọ̀ lọ ṣé ètò ń ṣe yí báyìí lóòrò kó fi dèèyàn tẹ́lẹ̀ ìbá báwí tẹ́lẹ̀ ìbáwí tẹ́lẹ̀ ìbáwí pẹ̀lú ògbó ọlọ́run ó lè má dọ̀ ọmọ àtàwọn àmọ́tẹ́yìn náà bá ti dágun lá ẹ̀yin lẹ máa má ṣẹ̀ṣà láti dágun lá torí pé ọmọ ti ń bàjẹ́ ẹ rí táwọn èèyàn máa sọ pé mélòó lè fi ní owó nu táwọn máa mú ìyẹn ni pé ọrọ̀ yín lọ́rùn láti sọ fún àmọ́ ẹ fẹ́ sọ fún ètò bá sọ fún lẹ́ẹ̀kan tí ọ̀gbọ́n mo ti wí olóhùn ò ní gbọ́
ẹni awi fún ọba jọ gbọ ẹni awi fún ọba jọ gbà ẹni òní para mi torí ọmọ ọlọ́mà omi lè sọ pé lóòótọ́ ọmọ mi ni ṣé mo kò bí tèmi ni n wá ti kọ́ ọmọ kan pa mi n tó bá fẹ́ fi rárẹ́ sí kó fi rárẹ́ sí tọmọ bá dọmọ tata ìwọ náà nílè sọ pé ọmọ rẹ ni wọn o torí wọn ni wèrè dùn wò lọjà àmọ kò sẹni tó jẹ pé irú wọn ni kíni lọmọ eléyìí jẹ bó ṣe jẹ afọwọfà wà ṣùgbọn kò sí ń tọ fọwọfà fúnra rẹ láburú tó wá ṣẹlẹ sí ọ tí ó wá jẹ àdúrà.